Hallelujah. Èní ni ọjọ́ kẹjọ ìpele kìíní nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká kọrin báyìí. Ìyìn rẹ o ni ó máa wà. Ìyìn rẹ o ni ó máa wà. Lẹ́nu mi títí Jésù. Ìyìn rẹ o lẹ́nu mi ni yóò máa wà. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Gbogbo ọba òsáyà tó pàgọ́ lòdì sí àyànmọ́ mi, ó yá ṣubú lulẹ̀ kó kú ní orúkọ Jésù. Ṣubú lulẹ̀ kó kú ní orúkọ Jésù. Gbogbo ọba òsáyà tó pàgọ́ lòdì sí àyànmọ́ mi, ṣubú kú ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Gbogbo ọba òsáyà tó pàgọ́ lòdì sí àyànmọ́ mi, kí kẹ̀kẹ́ iná kí ó yí bọ́lẹ̀ ní orúkọ Jésù. Kẹ̀kẹ́ iná ó yá yí bọ́lẹ̀ lórúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Ìwọ ẹlẹ́rù ibi tó ń tẹrí àyànmọ́ mi bá, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbé ẹrù rẹ báyìí, gbé ẹrù ibi rẹ, ìwọ ló lẹ́rù. Ó yá bẹ̀rẹ̀ gbé lórúkọ Jésù. Mo pa láṣẹ ní mi ò fi dálábà. Ó yá gbé ẹrù rẹ ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Gbogbo jàǹkáríwọ̀ tẹ̀mí àti aláǹtakùn Sátánì tó ṣiṣẹ́ lòdì sí àyànmọ́ mi, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Di jíjórun nípa òkúta yìnyín iná. Ó yá di jíjórun nípa òkúta yìnyín iná. Di jíjórun nípa iná, nípa yìnyín, nípa òkúta iná. Ó yá di jíjórun ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Gbogbo ògèdè, àfọ̀ṣẹ àti ìfàyà tí wọ́n ṣe lòdì sí àyànmọ́ mi ní àti ẹ̀yìnwá, nísinsìnyí àti fún ọjọ́ iwájú, bàjẹ́ nípa iná àti ẹ̀jẹ̀ Jésù. Ó yá bàjẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù. Ó yá bàjẹ́. Bíbélì wípé ta ló ń sọ̀rọ̀ nígbà tí Ọlọ́run kò tí ì sọ? Ó yá bàjẹ́ torí pé kì í ṣe Ọlọ́run ló sọ. Ó yẹ máa bàjẹ́. Ògèdè, àfọ̀ṣẹ, ìfàyà, ẹ máa gbiná sọnù. Ẹ máa di bíbàjẹ́ nípa iná àti nípa ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Gbogbo irúgbìn ibi ìpìlẹ̀, gbẹ nípa iná. Irúgbìn ibi nínú ìpìlẹ̀ mi, ó yá gbẹ dànù nípa iná, nípa àrá. Ó yá gbẹ dànù di jíjórun. Yan gbẹ nípa iná ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Adigunjalè àgọ́ ara látọ̀run wá, àwọn oníṣòwò ọkàn ibi àti ẹ̀mí pípẹ́ dé, gba ìpèníjà nípa iná kúrò nínú ayé mi, kí o sì yọ̀ǹda ohun gbogbo tí ó jẹ́ tèmi ní orúkọ Jésù. Gbogbo adigunjalè àgọ́ ara, àwọn oníṣòwò ọkàn, àwọn oníṣòwò ibi àti ẹ̀mí pípẹ́ dé, ó yá gba ìpèníjà nípa iná kúrò nínú ayé mi. Ó yá jáde. Bó o sì ṣe ń jáde, gbogbo ohun tó ti jí nínú ayé mi, ó yá máa dá padà. Ó yá yọ̀ǹda gbogbo ohun tó jẹ́ tèmi. Ó yá kó jáde ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Mo kọ̀ gbogbo ipò ẹ̀yìn nínú ìrìnàjò ayé mi lórúkọ Jésù. Nínú ìrìnàjò mi láyé, mo kọ̀ ipò ẹ̀yìn. Mo kọ̀ láti wà lẹ́yìn lórúkọ Jésù. Iwájú láyé mi, òkè lókè láyé mi lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Mo kọ̀ ìfinijì ibi ìyówù tí wọ́n ti ṣe sórí mi ní orúkọ Jésù, tí wọ́n ti ṣe sórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo ìfinijì ibi tó ń ṣiṣẹ́ lòdì sí ayé mi, ó yá máa parẹ́. Ó yá máa fọ́ nípa ìjà àgbélébùú, nípa ẹ̀jẹ̀ Jésù. Máa fọ́ ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Mo fọ́ gbogbo àṣẹ àti ìlànà búburú nínú ayé mi lórúkọ Jésù. Gbogbo àṣẹ àti ìlànà búburú tó ń ṣiṣẹ́ lòdì sí ayé mi, ó yá máa fọ́ nípa iná, máa fọ́ nípa àrá, máa fọ́ lórúkọ Jésù. Máa fọ́ dànù ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Mo kọ̀, mo sì tú ara mi sílẹ̀ kúrò lọ́wọ́ ìfinijì òdì tí wọ́n ṣe sórí ayé mi ní orúkọ Jésù. Mo kọ̀ ìfinijì òdì. Mo sì tú ara mi sílẹ̀ kúrò lọ́wọ́ gbogbo ìfinijì òdì tí wọ́n ti ṣe sórí ayé mi. Ó yá mo tú ara mi sílẹ̀. Mo yá ara mi nípa kúrò nínú ìfinijì òdì. Ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Mo pàṣẹ kí gbogbo ẹ̀mí òkùnkùn tí ó ní ṣe pẹ̀lú ìfinijì tí kì í ṣe ti Ọlọ́run nínú ayé mi jáde báyìí. Ó yá mo pàṣẹ kí o jáde. Ó yá jáde. Ẹ̀mí òkùnkùn tó ń ti ìfinijì ibi lẹ́yìn lórí ayé mi, ó yá mo pàṣẹ kó jáde nípa iná, jáde nípa àrá, jáde lórúkọ Jésù. Jáde lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Mo tú ara mi sílẹ̀ kúrò nínú ìdè àjogúnbá yòówù ní orúkọ Jésù. Gbogbo ìdè àjogúnbá, ó yá máa já lára mi. Máa já o. Ìdè máa já lára mi o. Máa já o. Ìdè máa já lára mi. Máa já o. Ìdè máa já lára
mi máa já o, ìdè máa já lára mi lórúkọ Jésù. Mo tú ara mi sílẹ̀ kúrò nínú gbogbo ìdè àjogúnbá yòówù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo bọ́ kúrò nínú gbogbo májẹ̀mú búburú àjogúnbá ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú àjogúnbá ó yá máa fọ́ lórí ayé mi, máa fọ́ lórí ìdílé mi, máa fọ́ lórí iṣẹ́ mi, máa fọ́ lórí ìgbéyàwó mi, máa fọ́ lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú búburú àjogúnbá máa fọ́. Mo bọ́ ara mi kúrò nínú gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo bọ́ kúrò nínú gbogbo ẹ̀gún búburú àjogúnbá ní orúkọ Jésù. Mo bọ́ kúrò nínú gbogbo ẹ̀gún búburú àjogúnbá. Ó yá mo bọ́ ẹ̀gún búburú àjogúnbá. Ó yá máa parẹ́ nípa ìjà àgbélébú, nípa ẹ̀jẹ̀ Jésù. Máa parẹ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pàṣẹ kí gbogbo ọkùnrin alágbára ìpìlẹ̀ tó sopọ̀ mọ́ ayé mi kó yarọ lọ́wọ́lọ́wọ́. Ó yá yarọ lórúkọ Jésù. Gbogbo ọkùnrin alágbára ìpìlẹ̀ ìdílé bàbá, tìdílé ìyá, tìrandíran, ó yá yarọ. Eléyìí tí a ti sopọ̀ mọ́ ayé mi, ó yá yarọ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Agilé gbogbo ràbọ̀ràbọ̀ orúkọ búburú ìbílẹ̀ yòówù tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dá mi ní orúkọ Jésù. Mo fagilé gbogbo ràbọ̀ràbọ̀ orúkọ búburú ìbílẹ̀ yòówù. Àwọn oríkì ìbílẹ̀, àwọn oríkì búburú tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dá mi, ó yá mo fagilé nípa ẹ̀jẹ̀ àgùntàn, mo fagilé nípa ẹ̀jẹ̀ Jésù, mo fagilé lórúkọ Jésù. Àkọsílẹ̀ Sátánì láyé mi, ó yá mo fagilé nípa ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo dè gbogbo ìjòyè àti àwọn alágbára òkùnkùn tí wọ́n ń ṣiṣẹ́ lórí àti nínú ayé mi ní orúkọ Jésù. Mo dè wọ́n, mo gbé wọn dè. Ó yẹ wọnú ìdè lọ. Ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọlọ́lá ibi òkùnkùn, ẹ̀yin agbára ibi òkùnkùn ayé, ó yá mo gbé yín dè. Àwọn tó ń ṣiṣẹ́ lòdì sí ayé mi, nínú ayé mi, lórí ayé mi, ó yẹ gba ìdè. Ẹ wọnú ìdè lọ lórúkọ Jésù. Ẹ wọnú ìdè lọ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo dè gbogbo agbára tó ń fa ohunkóhun nínú àgọ́ ara mi sínú ibi, nípa lílo okun tí a fà láti inú òòrùn, òṣùpá àti àwọn ìràwọ̀ ní orúkọ Jésù. Mo dè gbogbo agbára tó ń fa ohunkóhun nínú àgọ́ ara mi sínú ibi nípa lílo okun tí a fà láti ojú ọ̀run àti láti inú àkójọpọ̀ àwọn ìràwọ̀ àti látorí ilẹ̀ ní orúkọ Jésù. Mo dè gbogbo agbára tó ń fa ohun yòówù nínú àgọ́ ara mi sínú ibi nípa lílo okun tí a fà láti inú afẹ́fẹ́ ní orúkọ Jésù. Mo dè gbogbo agbára tó ń fa ohun yòówù nínú àgọ́ ara mi sínú ibi nípa lílo okun tí a fà láti inú ẹ̀fúùfù ní orúkọ Jésù. Mo dè gbogbo agbára tó ń fa ohunkóhun yòówù nínú àgọ́ ara mi sínú ibi nípa lílo okun tí a fà láti inú iná ní orúkọ Jésù. Mo dè gbogbo agbára tó ń fa ohun yòówù nínú àgọ́ ara mi sínú ibi nípa lílo okun tí a fà láti inú ìmọ́lẹ̀ ní orúkọ Jésù. Lórúkọ Jésù, in the name of Jesus. Lórúkọ Jésù. Gbogbo ìwà òdì tó ń dènà ilẹ̀kùn mi tó ṣí, ó yá kúrò lọ́dọ̀ mi nípa iná, kúrò lọ́nà nípa iná, kúrò. Ẹ gbé orí yín sókè. Bíbélì ló sọ pé kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn, torí ọba ògo fẹ́ wọlé ní orúkọ Jésù. Gbogbo àwọn ìwà òdì tó ń dènà ilẹ̀kùn mi tó ṣí, ó yá kúrò lọ́dọ̀ mi. Ó yá ẹ kúrò lọ́nà fún mi nípa iná nípa àrá ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo kọ̀ láti pàdánù ohun yòówù tí ó jẹ́ àmì ẹ̀yẹ fún mi ní orúkọ Jésù. Gbogbo ohun àmì ẹ̀yẹ mi ò ní pàdánù wọn, mi ò ní pàdánù ohun àmì ẹ̀yẹ mi ní orúkọ Jésù. Àwọn ilẹ̀kùn mi tí ó tì, ó yá ṣí fún mi lọ́dún yìí, ṣí fún mi lóṣù yìí, ṣí fún mi lọ́jọ́ òní, ṣí. Mo pa láṣẹ ni mi ò dádàbà. Ó yá ẹ máa ṣí. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ilẹ̀kùn, ó yá ẹ máa ṣí ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Ilẹ̀kùn yòówù tó kọ̀ láti ṣí fún mi lọ́dún yìí yóò fọ́ sí wẹ́wẹ́. Ó yá máa fọ́ sí wẹ́wẹ́. Ilẹ̀kùn rere gbogbo, ó yá tó kọ̀ láti ṣí tàbí tó kọ̀ tí wọ́n fẹ́ jẹ́ kó ṣí, ó yá máa fọ́ sí wẹ́wẹ́. Fọ́ sí wẹ́wẹ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Bíbélì wípé kí n gbàgbọ́, kí n sì gba ohun yòówù tí mo bá fẹ́ nígbà tí mo bá ń gbàdúrà ní orúkọ Jésù. Nítorí náà mo gbàdúrà báyìí pé ní orúkọ Jésù mo gba òmìnira kúrò nínú gbogbo ìgbèkùn tàbí ìgbóguntì ọ̀rọ̀ òdì láti ẹnu àwọn èrò àti
ọkàn mi èyí tí ó lòdì sí mi. Ó yá, mo bọ́ kúrò lọ́wọ́ gbogbo wọn lórúkọ Jésù. Gbogbo ohun tọkàn mi fẹ́ tí mò ń fọkàn dánìyàn ni mo sì gbà padà ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah.